iṣu sáré tètè wá pàdé oníyán kàgbàdo sáré tètè wá pàdé ògì. Gbogbo ọmọ kóòtù òjúre sáré tètè wá pàdé àṣàmú ọmọ ajẹjà bí onígèrè. Ọmọ akọ̀bẹ́já nígèrè ó gbàgèrè jẹ́, ó bẹ́já nígèrè ó tún gèrè ṣe. Ẹ má pé mo pẹ́, eré tí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́. Ètò Yorùbá Pọ́nbélé yín lókòde. Lónìí a ó lọ sí ibi òwe Yorùbá bíi mélòó kan tó ní í ṣe pẹ̀lú ìtàkùn. Òwe àkọ́kọ́, ìtàkùn kan kò yẹ kó fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, ìtàkùn kan kò yẹ kó fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Báwo la ṣe lò ó? À ń lò láti fi ṣe kìlọ̀kìlọ̀ fún èèyàn pé ibi tó ti ṣàṣìṣe lákọ̀ọ́kọ́ kò yẹ kó tún ṣàṣìṣe níbẹ̀ lẹ́ẹ̀kejì, torí ó yẹ kó ti rí ọgbọ́n kan tàbí èkejì kan níbi àṣìṣe àkọ́kọ́. Èkejì, ìtàkùn ò bá so bí ànàmọ́ lóko kò lè dùn bí ànàmọ́. Ìtàkùn ò bá so bí ànàmọ́ lóko kò lè dùn bí ànàmọ́. Báwo la ṣe lo òwe yìí? Èèyàn tí kì í bá ṣe ọmọlúàbí, tí àwọn tó bí kì í ṣe ọmọlúàbí, ó ṣeé ṣe kó má lè jọmọlúàbí, kódà kó fẹ́ gbìyànjú àti jọmọlúàbí. Ni wọn Yorùbá fi sọ pé ìran ni nǹkan tọ̀, kíkó wọ́ọ̀kè sí ibi tó fẹ́ gbin èso rẹ̀ sí nípa ìgbéyàwó àti ìbáṣepọ̀, kí a má bá ọmọkọ́mọ rìn, kí àwa náà má bàa di ọmọkọ́mọ. Ó di méjì. Ẹlẹ́kẹta, ìtàkùn tó ní kẹ́rin má wọdò tòun tẹrin ni wọ́n jọ ń lọ. Ìtàkùn tó ní kẹ́rin má wọdò tòun tẹrin ni wọ́n jọ ń lọ. Báwo la ṣe lo èyí? Kí ni erin? Kí ni ìtàkùn? Ìtàkùn jẹ́ èso tó máa ń fa bí okùn lórí, tó máa ń fà bí ànàmọ́ bí okùn ní kọ́ra wọn báyìí. Èèyàn lè fẹsẹ̀ kọ téèyàn bá ń bomi bọ̀ láti odò tí èèyàn ó sì ṣubú. Ìtàkùn ni ó ṣòro ó fàtu. Ṣùgbọ́n bí ìtàkùn ó bá kọ̀yàn lẹ́sẹ̀ bí tẹrin kọ́, kàkà kó dá erin dúró, erin ò fà nítorí erin wúwo púpọ̀. Àjànàkú sì kọjá mo rí nǹkan fìrí, tá a bá rérin ká pa rérin ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbáradì láti lọ sí Máṣọ̀yìnbó, ọ̀rẹ́ wa olólùfẹ́ wa ó lè béèrè lọ́wọ́ yín pé kí ẹ pa òwe mẹ́ta àbí mẹ́rin tó ní ṣe pẹ̀lú ìtàkùn. Ẹ jẹ́ ká sọ lẹ́ẹ̀kan sí i. Àkọ́kọ́, ìtàkùn tó ní kẹ́rin má wọdò tòun tẹrin ni wọ́n jọ lọ. Èkejì, bí ìtàkùn bá so bí ànàmọ́ kò lè dùn bí ànàmọ́. Ìtàkùn ò ní fọ́yàn lépo lẹ́ẹ̀mejì, àbí ìtàkùn kan kò yẹ kó fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ kí a tẹ́tí sí i, kí a pín fọ́nrán yìí ká fún àwọn èèyàn wa nílẹ̀ yìí àti lókè òkun, kí àwa náà jọ wò ó, ká jọ gbọ́, ká tún gbìyànjú láti sọ fún ara wa, ká sọ síra wa, ká sọ fúnra wa, ká sọ fún àwọn èèyàn wa, ká pín fọ́nrán yìí ká kí èdè Yorùbá kó lè gbajúmọ̀, kó kálé kó ká oko, kí a sì lè máa lò ó. Ìtàkùn kan kò kúkú yẹ kó fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Ìtàkùn tó ní kẹ́rin má wọdò tòun tẹrin ni wọ́n jọ ń lọ. Bí ìtàkùn bá so bí ànàmọ́ kò lè dùn bí ànàmọ́. Àṣàmú kan relé bàbá rẹ̀ lójúde Olúyọ̀lé Ìbàdàn. Lójúde Olúyọ̀lé nílé bàbá mi, ọmọ jẹjẹ bí onígèrè ní mí. Ọmọ kò bẹ́jà nígèrè ó bá gèrè jẹ́, ó bẹ́jà nígèrè ó tún gèrè ṣe. Ọmọ agbọ̀n ìgbọ̀n tó jù mẹ́ṣin lẹ́yìn ọ̀run tí ò jẹ́ ṣe Oníkòyí ó jí ko. Ọmọ Oníkòyí dìde ogun ọba tó lọ, ó ṣe ogun ọkọ ọmọ Oníkòyí rí, ọmọ Oníkòyí dìran. Afọ́fúrá gánbóró ogún nílé ìyá mi, gbogbo orígun mẹ́rìndínlógún Ìbàdàn gbọ́n ọ̀tán. Ó dàbọ̀.